ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ́ ògbó atọ́ àsùnwò ìwòrìwò fún ọláògùn adégbóyèga ifátúndé lórúkọ mi olúayé ọba rẹ ògbóni alájẹ àgbáyé akú ọ̀sẹ̀ ajé òní. Àwọn ìbéèrè kan wà tí ó ń jẹyọ jáde láti ọwọ́ àwọn olólùfẹ́ mi tí mo fẹ́ yànnàná díẹ̀ nínú ẹ̀ sí orí ètò yìí lénìí. Ẹyẹ tó bá létí á gbọ̀fẹ́, èyí tí ò bá létí á dòfin nù. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò sóògùn lóòótọ́, kò sóògùn lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ sọ wípé oògùn ò jẹ́, ó ṣeé ṣe kó sọ wípé oògùn ò jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé báwọn ṣe gbìyànjú tó, báwọn ṣe lọ ilé ọkùnrin, ilé obìnrin, adáhunṣe àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi kò jẹ́ fáwọn, oògùn ò ṣiṣẹ́ lára wọn àbí nǹkan dúdú ò bá wọn lára mu. Mo sọ fún wọn, mo ní ó lè rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín lóòótọ́. Iwájú ló kọ sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì, ìlú gángan ni. Ẹ̀sán bó bá dorí ẹ̀ kodò ó lè di ẹ̀fà, ṣùgbọ́n nǹkan kan ló yẹ ká mọ̀. Ẹ jẹ́ ká súnmọ́ bí ká tẹ́tí ká wá gbọ́. Ìwọ ló sọ wọ́n dòpùrọ́, ìwọ ló sọ awo ẹ dòpùrọ́, ìwọ ló sọ oníṣègùn ẹ dòpùrọ́, ìwọ ló sọ adáhunṣe rẹ dòpùrọ́. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ lè má mọ ìyàtọ̀ láàrin adáhunṣe, oníṣègùn àti babaláwo. Ẹlòmíì ò mọ̀, wọ́n máa ń kó gbogbo wa pọ̀ ni torí wípé ìlẹ̀kẹ̀ pa wá pọ̀. Ìlẹ̀kẹ̀ dẹ̀ pa wá pọ̀, ṣùgbọ́n ìlànà oníkálùkù ó sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká wà ká mọ̀, a ò ní sọnù. Àlàyé tí mo wá fẹ́ ṣe, tí mo fẹ́ jẹ́ kí á gbọ́ yìí, ìwọ tó sọ wípé kò sóògùn, ó lè ṣeé ṣe méjì ló pín sí. O lè bá àwọn tí ò nímọ̀ nípa ewé àti egbò pàdé. Òògùn wà o. Ó lè ṣeé ṣe nígbà tó ń gbìyànjú kó jẹ́ pé ọwọ́ onírọ́ òun ló ń bọ́ sí. Òògùn tó dájú ń bẹ. Nǹkan táwọn bàbá wa ti ń ṣe látijọ́ wà tó jẹ́ wípé títí dọ̀la kò já, tó sì ń jẹ́. Ìwọ tó wá sọ wípé ó dàbí wípé nǹkan dúdú ò ṣiṣẹ́ lára rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n á sọ fún pé nǹkan dúdú ò ṣiṣẹ́ lára ẹ̀, kó má lo nǹkan dúdú, nǹkan funfun ni kó máa lò. Bóyá láti mú lọ sínú ìlànà tiwọn, kó má bàa rìn pàdé àwọn tí kóun náà má bàa gbọ́n bíi tiwọn. Kóun náà má bàa ní òye wípé ewé àti egbò àti ìlànà ìṣẹ̀ṣe àwọn bàbá rẹ̀ òun lójú ọ̀nà wà. Kó jẹ́ wípé wọ́n á fẹ́ kó wá máa gba tùràrí, omi àdúrà, omi ìwòsàn àti kándù òun nìkan lọ́dọ̀ tiwọn. Wọ́n lè tán kán fi sójú ọ̀nà wípé nǹkan dúdú ò bá ẹ lára mu, ìràwọ̀ rẹ takò. Mi ò sọ pé ìràwọ̀ tí ò lo nǹkan dúdú wípé kò sí o, mi ò takò o. Ìyẹn bẹ́ẹ̀. Ó wá lè ṣeé ṣe kó o ti lọ sọ́tún. Ìbéèrè mi ni, tó bá sọ pé nǹkan dúdú ò ṣiṣẹ́ lára ẹ̀, ìbéèrè mi ni pé ṣé tá a bá mú òrùka àlùwò táwọn bàbá wa tí wọ́n lọ ewé àlùrọ àtàwọn ewé nǹkan kan papọ̀ tán fi pa òrùka kan lára, àbí àwọn bọ̀dá mi dágunró onígbé ajá táyé pọ́n mú yẹ, wọ́n bá fi lù ẹ́, ǹjẹ́ ò ní ṣubú? Ǹjẹ́ kò ní jẹ́ lára ẹ̀? Ohun tó bá jẹ́ wípé tán bá nà ẹ́ lálùwò àbí àlùṣubú tó bá máa ṣiṣẹ́ lára ẹ̀, nǹkan dúdú làlùwò yẹ, nǹkan dúdú dẹ̀ ni àlùṣubú yẹ. So definitely nǹkan dúdú ó máa ṣiṣẹ́ lára ẹ̀. Tó o bá rí pé kò ṣiṣẹ́ lára rẹ, ìdíwọ́ ni ò jẹ́. Ìdíwọ́ òun ni ò jẹ́. Ìwọ ló sọ wọ́n dòpùrọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń dáni lóhùn, à ń ṣe àwọn onímùsùlùmí, wọ́n máa ní jálàbí. Àwọn kan á máa ní wípé àwa tí à ń ṣiṣẹ́ ìjókòó. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé tí o bá ìdí tí a fi sọ pé ẹ dá yàtọ̀ mọ̀ nínú adáhunṣe, oníṣègùn, babaláwo, òun nìyẹn. Ìyẹn kì í sọ̀rọ̀ ìní. Ṣùgbọ́n tí o bá wádìí ẹni tó fẹ́ tọ́jú, tí o bá ṣe, ó dàbí dókítà tí ó fẹ́ fúnyàn lábẹ́rẹ́ tí ò mọ irú àìsàn tó ń ṣe, tí ò sọ pé kó lọ ṣàyẹ̀wò. Òyìnbó tó ní kẹ́ ẹ lọ ṣàyẹ̀wò wá, ó mọ nǹkan tó ń ṣe. Àyẹ̀wò ohun tó ṣe kókó ni. Tó o bá wádìí, tó o bá ṣe àyẹ̀wò, ìgbà náà ni wàá mọ̀ wípé ohun tó ń ṣe ẹni yìí ó lọ́wọ́ àwọn èèyàn báyìí nú.
ọlọ́wọ́ ẹlẹ́yẹ mo fẹ́ mú kúrò, ìdíwọ́ kan ni mo fẹ́ mú kúrò, orí fífọ́ tó ń fọ́ yìí kì í ṣe lásán. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tí o ò bá wádìí, tí o ò bá ṣe nǹkan tí ó yẹ kó o ṣe, ó lè ṣeé ṣe kó o má láǹfààní láti lè mọ irú nǹkan tó ń ṣe onítọ̀hún. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. O gbọ́dọ̀ wádìí, o gbọ́dọ̀ mọ irú nǹkan tí ó ń ṣe onítọ̀hún náà kó tó di wípé wàá gbìyànjú àti sọ pé nǹkan báyìí ló fẹ́ lò fún. Ìdíwọ́, ẹlòmíì ò mọ nǹkan tá à ń pè ní ìdíwọ́. Ìwọ tó ń bá obìnrin sùn lójú oorun nísìnyí, tán bá lọ ń ṣe sólẹ̀ fún ẹ, tó jẹ́ wípé àsìkò tó bẹ̀rẹ̀ sí ní lo sólẹ̀ yìí lọ́wọ́ ló tún lálàá pé òun bóbìnrin sùn lójú oorun, kò lè jẹ́ fún ẹ. Ẹlòmíì àti ẹ̀ sọ pé òun ò rí obìnrin yẹn, wípé ńṣe ni òun kàn tiẹ̀ rí àtọ̀ lára òun gẹ́gẹ́ bí ọkùnrin nígbà tílẹ̀ mọ́. Irú ẹni bẹ́ẹ̀ bó bá ṣe àwúre kò lè jẹ́ ẹ̀. Ẹ má jẹ́ ká dára wa láàmú. Ìwọ tó ń gbowó lójú oorun nísìnyí, ìwọ tó ń jẹun lójú oorun, ó wá sọ pé àìsàn kan padà sí ẹ lẹ́yìn oṣù mẹ́fà àbẹ́yìn oṣù mẹ́ta ẹ̀, ó wá sọ wípé kó máa mu omi àdúrà sí i. Ẹ̀wọ̀n ló máa pa ẹ̀, kì í ṣe èpè. Ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ ìtọ́jú àti àwọn nǹkan tó yẹ kó o ṣe láti lè fi dojú kọ nǹkan tó ń ṣe ẹ̀yẹ. Àfi kó o kọ́kọ́ lo nǹkan tí kó o kọ́kọ́ ṣe ìpèsè fáwọn tó fi nǹkan yẹn síbẹ̀ kí wọ́n túwọ́. Kó wá ṣẹ̀ṣẹ̀ wá mú nǹkan yìí. Ẹ jẹ́ ká máa wú nǹkan tí gbòǹgbò tí gbòǹgbò. Èmi nìkan kọ́ ló bá wí. Àwa tí àjọ mọ̀ lójú ọ̀nà láti tú yàn lẹ̀, òun ni ó bá wí. Ẹ jẹ́ kí a kọ́kọ́ mú nǹkan tó ń fa orí fífọ́ kúrò ká tó lo oògùn orí fífọ́. Tí o bá mú nǹkan tó ń fa orí fífọ́ kúrò kó tó lo oògùn orí fífọ́, tó o bá lo oògùn orí fífọ́ yìí ń padà bọ̀. Àwọn nǹkan tó rọ̀ mọ́ nìyẹn. Ìwọ tó ń rìn lọ láàárín èrò, láàárín ibi tí ọ̀pọ̀ èèyàn ti gbà lójúmọ́, tó ń fojú kó ẹlẹ́nà, ìyẹn tí à ń pè ní jàǹkárìwò. Irú ìwọ yìí ó yẹ kó mọ̀ wípé o nídìíwọ́. Tó o bá fẹ́ lọ gba kọ́ńtíráàtì lọ́jọ́ yẹn, padà sílé o kọ́kọ́ lọ rèé wẹ́n tó yẹ kó wẹ̀ náà kó tó lọ sùn. Bí bẹ́ẹ̀ kọ́ wọn ní fún ẹ. Ìwọ tó ń bóbìnrin sùn lójú oorun, ọkùnrin náà, obìnrin náà tó ń rí pé ọkùnrin ń bá òun sùn lójú oorun, tó o bá ti ní àdójúkọ ọmọ bíbí, wàá ní àdójúkọ pé ọkùnrin ń gbé ẹ, wọ́n ń jù ẹ́ sílẹ̀, torí tán bá ti ní nǹkan pẹ̀lú ẹ, ìkórìíra ó padà dé. Àwọn nǹkan tó ṣe pàtàkì tí ó yẹ kí á mọ̀ rèé. Ìwọ ló sọ ọ̀pọ̀lọpọ̀ wọn dòkùrọ́. Àwọn náà dẹ̀lélẹ́yìí àìní experience àbí ọ̀pọ̀lọpọ̀ náà tí á pe àwọn ní nǹkan gidi, ìmọ̀ wọn ò tó. Ìlẹ̀kẹ̀ ọrùn lẹ́lòmíì fi ń pè wọ́n láwo, ẹlòmíì gẹ̀gẹ̀tì ni wọ́n fi ń pè ní awo. Ṣùgbọ́n ìmọ̀ yẹn ló ṣe pàtàkì. Ìjẹ́ bí èèyàn bá kú sílẹ̀ tí kì í ṣe ikú Olódùmarè, tí kì í ṣe ikú Ọlọ́run, tó jẹ́ wípé ikú àwọn ẹlẹ́yẹ ni, tó jẹ́ àwọn àgbàlagbà ni wọ́n hàn lé mọ̀. Ǹjẹ́ ẹ lè jí? Ǹjẹ́ ìwọ tó pera ẹ yìí lákọni tó sọ pé onímọ̀, ìjọ ò lè jí? So bó ṣe rí nìyẹn. Àwọn ìmọ̀ tó jẹ́ wípé ó farasin, ó farapamọ́, àwọn nǹkan tó jẹ́ wípé ǹjẹ́ tán bá tiẹ̀ sọ wípé gbogbo nǹkan ti kú lára èèyàn, kò sí tó lè ṣiṣẹ́ lára rẹ̀ mọ́, ìjọ ò lè jí ara yẹ kó padà sí nǹkan tí yóò máa wẹ ẹ̀yọ́nú, tí yóò máa wẹ àwúre, tí yóò sì máa ṣiṣẹ́. Ẹni bá mọ̀nà ní ká tẹ̀lé. Torí ìbéèrè àwọn èèyàn wá pọ̀ ni. Bí ìdíwọ́ bá wà, bó o bá lo igba oṣólẹ̀ kò lè jẹ́. Bí ìdíwọ́ bá wà, tó o bá lo igba ẹ̀yọ́nú kò lè jẹ́. Àfi kó o kọ́kọ́ mú nǹkan tàwọn àgbàlagbà kúrò. Tó o bá rò pé àwọn ti ṣètùtù àwọn àgbà náà, ó tún yọ sí mi, wọ́n tún ní kí n tún ṣètùtù àwọn àgbà, ètùtù àwọn àgbà, ètùtù àwọn àgbà. Nígbà tó o ṣètùtù àwọn àgbà tó o ṣe nǹkan tán máa fi túwọ́, o ti ṣe nǹkan tí wọn ò fi ní dọ́dọ̀ ẹ mọ́. O wá ṣe nǹkan tó máa fi mú un tó wà lára epo kọ́nà lè bá a ṣí. Tọ́nà bá ṣí fúnra ara ẹni, wàá bẹ̀rẹ̀ sí ní rápẹ̀rẹ̀ àwọn tó ti gbàgbé ẹ ti pẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rántí ẹ. Àwọn nǹkan tó yẹ kó o rí gbà tẹ́lẹ̀ tó ò rí gbà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fi lọ̀ ẹ́. Ẹlòmíì tí ò jẹ́ kó rí ibùjókòó títí dọ̀la kì í ṣe ọ̀rọ̀ ẹgbẹ́ àbí ọkọ òun àbí nǹkan kan. Irọ́, òun gangan nídìíwọ́ ọwọ́ ń bẹ lára ẹ̀. Yálà pé wọ́n ti bá sùn lójú oorun, àwọn nǹkan yìí ó ti wà lára ẹ̀. Kí ni ń fa sábàbí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń pè ní ẹgbẹ́? Kí ló ń fa sábàbí ẹ̀? Tó ń fa sábàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn tùyúrì ni, àwọn tó jẹ́ àgbàlagbà, àwọn tó jẹ́ ìyá mi, àwọn ni. Ọ̀rúnmìlà nígbà tí Ọ̀rúnmìlà lògbà,
ó láwọn nǹkan tó fi bá wọn múlẹ̀ tí wọn ò fi ráyè fọwọ́ kàn, tí wọn ò fi ráyè fọwọ́ kan mẹ́ẹ̀. Gbogbo owó àwọn nǹkan yẹn jẹ́ ká wá àwọn tó ní nǹkan lọ́wọ́. Atúndè ń bẹ, ẹ̀bẹ̀ tó dá ń bẹ, aṣínà ń bẹ, àwẹ̀nù nìkan kọ́ láyé. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ kí ìgbà tí ìdíwọ́ bá kúrò tó o bá lo nǹkan, àwọn nǹfà kan ń bẹ tó jẹ́ wípé téèyàn bá lò ó, ìran èèyàn kẹta àwọn àgbàlagbà ò ní fọwọ́ kàn débi pé wọ́n ó di ògo rẹ̀ lọ́wọ́. Bó bá lọ wá títí tí owó nǹkan títí tí tá a bá dárúkọ, tá a bá wọnú yàrá sí yàrá, bẹ́ẹ̀ ni gbìyànjú wà. Tá a bá dárúkọ yàrá bíi 2 mẹ́ta fún ẹ nísìn, ó lè ṣeé ṣe kó má láǹfààní àti wọn 2 ẹyọ kan bẹ̀. Ológun náà dẹ̀ ń pè ẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wádìí nǹkan tó yẹ ká wádìí. Ẹni tí kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ́ máa pe ìlànà àwọn baba wa lókùrọ́, ká máa pe ìlànà baba wa lókùrọ́, ká máa sọ wípé bọ́yá àbí kò sáwo òtítọ́ mọ́ nípa wípé a ò wú nǹkan tó yẹ ká wú ti gbòǹgbò ti gbòǹgbò. Gbogbo wa ládàá fún o. Ìdíwọ́ kéèyàn bá mú kúrò, tára bá dá sáká, òun lèèyàn ṣoṣo lẹ̀ o. Wọ́n ṣe kinní kan, wọ́n ṣe IP tó dáa, kò jẹ́ fún mi, kò lè jẹ́ fún ẹ o. Bó o bá mú ọwọ́ tó yẹ kó o mú kúrò lára kúrò, tó o bá mú ìdíwọ́ tó yẹ kó o mú kúrò lára kúrò, tó o bá mú ẹlòmíì àbìlú wà lára ẹ̀ tí ó mọ̀, tó o bá wẹ̀ kúrò, tó bá ń lo ẹ̀yọ́nú bí ẹni tanra ẹni, kọ́kọ́ rí wípé o tọ́jú ara dá sáká. Lẹ́yìn ìgbà náà kó o ṣẹ̀ṣẹ̀ tó, kó o má ti lo nǹkan kan. Àní tára ẹ bá dá sáká tí ò sí ìdíwọ́, tí ò sí nǹkan kan, kó o má ti lo só, kó o má ti lo àwúre, wàá bẹ̀rẹ̀ sí ní rí ṣe. Àánú á bẹ̀rẹ̀ sí ní dìde. Máàkì tá à ń pè ní máàkì àwọn àgbàlagbà yìí, bí o bá ti wà lára èèyàn láti ìkókó, bí o bá ti kúrò níbẹ̀, wọ́n ò mọ kórìíra ẹ̀, yóò mọ pàdé oríṣiríṣi àbìlú títí tí ó fi wọlé sùn ni. Bẹ́ẹ̀ ni, wá wo tó o bá wà nínú ìlú kan tó ń gbé bẹ́ẹ̀, tó o bá tún kúrò nínú ìlú yẹn, tó o bá lọ sí ìlú mi pé ibi tán ti bí ẹkọ́ ló ń gbé, àwọn àgbàlagbà tó jẹ́ ẹlẹ́yẹ tó wà níbẹ̀, nígbà tán bá fẹ́ jáde, tán fẹ́ lọ pàdé tiwọn tó yẹ kán lọ, nígbà tán bá rí i pé ẹni àmì kan ń bẹ nínú ilé náà àbó ń bẹ nínú ìlú náà, wọ́n á nawọ́ sí i kán tó lọ. Wọn ò gbọ́dọ̀ má nawọ́ sí i torí àdéhùn tiwọn ni pé gbogbo ibi tí àwọn bá ti bá iṣẹ́ dé, tẹ́ ẹ bá ti bọ́wọ́ ń bẹ̀, àfi kẹ́ ẹ kọlù bẹ̀. Dandan ni wọ́n á kún wo pé sọ́tún lé mi débi ni, kò síbi tíṣe ò sí. Bí àṣọ ọ̀rẹ́ mi kan á ní tí wọ́n bá wọ pléènì ló kù. Ẹ bá wọ pléènì gan, tábìlù bá tẹ̀lé ẹ lọ sọ́hun, àti bí ìsọ̀hún afẹ́fẹ́ ìfẹ́ kó má kan gé oko lára, tó o bá mú tó yẹ kó o mú kúrò lára, tó bá lọ rìnrìn àjò wá kàn wípé o tún dọ̀hún náà, o tún dààmú náà ni. Àfi kéèyàn ṣe bó ṣe yẹ kán ṣe. Ẹ má bínú wípé ọ̀rọ̀ mi pọ̀ lénìí. Ọláògùn Adégbóyèga Ifátúndé lórúkọ mi. Olúayé ọba rẹ Ògbóni alájẹ àgbáyé. Ẹ jẹ́ ká kóra wa lóye torí àti ìrìn àjò ọ̀tẹ́jọ́. Bẹ́ẹ̀ ṣe bá kú, á ń fìlù kẹ̀rẹ̀ sílẹ̀ sáyé lọ, ọmọ ẹni nìgbẹ̀yìn torí àwọn tó ń bọ̀. Ẹ jẹ́ ká wá ohun tó yẹ ká wá, ẹ má jẹ́ kán sọ wá dòkùrọ̀. Ìṣẹ̀ṣe ń bẹ, ewé àti egbò ń bẹ, nǹkan tó dájú ń bẹ. Tá a bá ti pàdé olóòótọ́, gbogbo wa náà la mọ̀ wípé ó wà. Ajé Ògúngbóná sọ oníṣọ̀ òbòjì. Ẹ má gbàgbé Ògbóni alájẹ láwo, ibi kájọ là, kájọ jéèyàn, kájọ oríṣi, ibẹ̀ láwo kù sí. Ẹ má jẹ́ kán tàn yín jẹ, kò sí nǹkan kan bí ká péjọ láì ní benefit. Ẹ jẹ́ kí àjọ kóra wa jọ gẹ́gẹ́ bí ọmọ ìyá, kájọ ṣàǹfààní fúnra wa, kájọ jéèyàn, kájọ rí ìgbéga, táyé wa jọ dáa, káwọ̀ wájọ yí padà, kí eré dẹ̀ máa dé, ká máa fọkọ̀ jágbà, ká máa fi lé jágbà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gbogbo wa o. Ọdún yìí tún ti ń lọ, àní bọ́dún lọ. Ẹ ṣé, mo kí yín.